Àpèkẹ́ ògbó, àpèkẹ́ ògbó, orí ẹ̀ dákun, orí ẹ̀ dákun, mọ́jọ́ ṣàṣedànù láyé tí ó wá. Àpèkẹ́ ògbó, ọ̀gá mi Àpèkẹ́ ọmọ bàálù ràwọ̀ kó ọdún o. Àpèkẹ́ àjọbàtà sani mò ń pè wọn Àṣàkẹ́ ògbìn mo débi ara òde ògbólú owó. Àǹtí mi ni ọ̀gá mi dáadáa ni. Àpèkẹ́ ilé àdùn ni ó pẹ́ ìyọ̀rọ̀ ìràwọ̀ ní ọmọ àfọ̀jẹ́sẹ̀ ẹ̀yẹ. Ipò ẹ̀yìn Àlàkẹ́ mọ́ ohun ẹ̀dùn ní òkú Àlàkẹ́. Ọmọ wo yíra kó owó bàrà gbákígbá ìgbákígbá ní kẹ̀kẹ́ ń sọ. Àpèkẹ́ ògbómọ̀ ohun ẹ̀dùn mi. Ọmọ wo yíra kó mọ̀ bá rẹ̀rúkẹ́rú. Ṣèbí ẹrúkẹ́rú níbi lọ́lọ́ lẹ́nu bí ẹ̀sìn. Òkò tẹ́mi lẹ́wọ̀n ò bá torí ẹni wo ohun tí mo bá wájú torí ẹni lọ. Àpèkẹ́ ògbó ìrẹsẹ́ ní fowó láẹrú. Ìrẹlẹ́sẹ̀ ní fowó kò fẹ́ bí ilé yín. Ipò ẹni Àlàkẹ́ mọ́ ohun ẹnu mi. Ìràwọ̀ bá bó dẹ́sẹ̀ yọmọ bá tí mo bá jẹ. Ọ̀gá mi dáadáa ẹ̀ wá ní ríhun gbẹ́sọ̀nù bí ìṣèbí ọmọ ọlọ́lẹ̀ rédíò mare owó bá. Ọ̀rọ̀ gbogbo tí pa yín lẹ́nu ò ní pa yín lẹ́kún. Eléṣẹ́ àdìbọ̀rọ̀ ọmọ bá ọ̀gùn àjà. Òkú Àlàkẹ́ ó tẹ̀mí lẹ́wọ̀n owó rí ẹni kóhun tí mo mọ̀ bá wá bí torí ẹni lọ. Àpèkẹ́ ògbó, Àpèkẹ́ ògbó bẹ lọ́dọ̀ àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Ikú nípa yín kékeré. Àbùkù àníkànyọ́ ọlọ́wọ́n bò níjẹ́ kọjúkú. Ẹ̀yin tẹ́ ẹ wá sọ́dún èyí lẹ́sẹ̀ tẹ̀mí nínú owó nínú ọmọ. Inú alágbàtà ikú tí ṣe bálẹ̀ ọ̀rọ̀ lọ́lẹ̀ Elédùmarè wọ́n bá. Mo ní bó bá dìwọ́ yá wọ́n dún. Kápẹ́jú ṣe tẹ̀mí ìṣòwò tọ̀wọ́ Àṣàkẹ́ Akébìrè mi jẹ́ sàtọ́lògbìn ní mi àárọ̀ òde ògbólú ajé. Ọ̀gá mi dáadáa. Iwájú lẹ́mọ̀ lọ ẹ̀ní rẹ̀.